Hello ẹ̀yin èèyàn mi o, ẹ kú bó ṣe ń lọ o. Ẹ kú àárọ̀, àkú ọ̀sán, ẹ kú alẹ́, àkú ìyálẹ̀, àkú gbogbo ibikíbi tẹ́ wà tẹ́ fi ń gbọ́ wa. Ẹ ṣé o, àbọ̀ Ọlọ́run á dájú lórí wa. Wọ́n ní Naomi ti jáde tán, Queen Naomi. Ẹ mọ̀ pé mo ní ó ti padà sí ààfin níjẹta. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn tó ń àdírẹ́sì ẹ̀ gẹ́gẹ́ bí ex-queen. Wọ́n ní gbogbo àwọn tó ń àdírẹ́sì ẹ̀ gẹ́gẹ́ bí ex-queen. Wọ́n ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí gbogbo everywhere, internet everywhere. Pé kí olúkálukú kán tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kán pẹ́ tẹ́tí léko. Kábíyèsí ti sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ tó sọ ní publicly pé kìnní kan òun ex-wife òun kìnní kó òun kọ́ ló ń bá wí o. Àti pé bó tiẹ̀ sọ bẹ́ẹ̀ náà, kábíyèsí ti jẹ́ pé òun wà ní influence of nǹkan kan o, kì í ṣe òun. Tẹ́ bá rí bí kábíyèsí ṣe ń bẹ̀bẹ̀ gidi gan. Wọ́n ní kábíyèsí ń bẹ̀bẹ̀ o, pé kì í ṣe kékeré o. Wọ́n ní ó bẹ̀bẹ̀ kó tó jẹ́ pé gbogbo everybody ti dá sí i. Àwọn bàbá Ọbásanjọ́, bàbá Adélékè, àwọn kí ló ń jẹ́ first lady Rẹ̀mí Tinubu. Wọ́n ní gbogbo wọn pátá wọ́n ránṣẹ́ lóríṣiríṣi àwọn dignities. Etí Naomi ti kún. Wọ́n nígbà tó dẹ̀ gbà fún ọ kóun má lọ joyè aláṣejù. Wọ́n ní bí Naomi ṣe kí íńtánẹ́ẹ̀tì mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ fún gbogbo àwọn tó ń pè ní ex-wife pé kán stop ẹ̀. Ó lóun ò ṣe ex-wife ẹnìkankan o. Òun fẹ́ ọkọ òun láti kékeré òun. Ọ̀dọ̀ ó jẹ́ pé gbọ́n mi sí omi ò tó, kò sẹ́ni tí ò ń bínú. Òun bínú sọ́kọ òun pẹ̀lú ìwà tọkọ òun hù sóhun. Àwọn dẹ̀ ti parí ẹ̀ o. Torí òun ò tí ì rírí láyé yìí pé kò sẹ́ni ẹni ò ṣe arẹ́ máa jà, kò dẹ̀ sí ajàmárẹ̀. Òun làwọn ń ṣe o. Báwo ni tòun ṣe wá jẹ́ ìyàtọ̀ láàrin gbogbo ààyè? Ṣé wọn kì í ṣe nǹkan tóun ṣe ni? Òun ti padà sọ́dọ̀ ọkọ òun. Pípadà kóun dẹ̀ tó padà sọ́dọ̀ ọkọ òun. Ọkọ òun ò bá òun nílé ọkùnrin o. Kò bá òun nílé ọkọ mi o. Òun ò lọ fi ọkọ òun lẹ̀ lọ fọ́kọ o. Yàtọ̀ sáwọn tó fi ọkọ wọn lẹ̀ tán lọ fọ́kọ, tí ọkọ wọn lọ mú bá wọn nílé ọkọ wọn. Pé kábíyèsí fi ìyàwó wọn sílẹ̀ o. Torí gbogbo àwọn tó ń ṣe gbogbo rádaràda tó ń ṣe. Òun ò bá wọn ṣe rádaràda o. Òun ò mọ ibi tí kábíyèsí ti rí ex-wife, òun ò ṣe ẹ̀sùn o. Òun ni first queen of Ilé-Ifẹ̀ o. Òun dẹ̀ ni first lady of Ilé-Ifẹ̀ nílé ọkọ òun tóun gúwà sílé ọkọ òun. Òun jókòó sílé ọkọ òun tí ò sí ẹnikẹ́ni tó lè yí rẹ̀ o. Ọ̀tá kan gbógun lásán ni o. Òun ò ń ṣe ex-wife anybody. Òun ti ṣe gbogbo final kan tó máa ń ṣe nílé ọkọ òun ti ṣe, òun dẹ̀ ti yan kọ̀ọ̀kan, òun dẹ̀ ti wà nílé ọkọ òun. Báyìí tóun sọ fún gbogbo yín. Kó nílé gbọ́ kó sọ fún Tokyo, òun ò ń ṣe ex-wife o. Ex-queen o. Òun ò ń ṣe ex-wife kábíyèsí o. Òun ex-queen ni the original queen. Òun ò dẹ̀ ń ṣe ex-queen. Òun jẹ́ queen ní tòun. Queen tóun tún ṣẹ̀ṣẹ̀ wọ́n tún ṣẹ̀ṣẹ̀ renew queen yẹn again fóun. Kí ni ìsọkúsọ? Pé kán jọ torí Ọlọ́run. Òun wà nílé ọkọ òun báyìí o. Òun wà nílé ọkọ òun. Kẹ́nìbọ̀dì má yí rẹ̀ o. Gbogbo nǹkan téèyàn fi ń qualify láti jẹ́ queen ní Ilé-Ifẹ̀, òun ni gbogbo àwọn dignities àwọn ará Ilé-Ifẹ̀ tó fòun jẹ o. Wọ́n fòun jẹ oyè queen o, kì í ṣe òun bọ́ sí tàbí tàwọn kan. Tọ́lọ́ ń fẹnu jẹ́, tọ́lọ́hun ò dẹ̀ pé wọ́n pé kán jẹ́ queen. Ọlọ́run ò dá wọn dá queen. Queen Naomi of Ilé-Ifẹ̀ Ọ̀jájá nílé Ọ̀ọ̀ni. Òun wà ní palace Ọ̀ọ̀ni báyìí tóun bá yín sọ o. Òun ń ṣe ex-queen anybody o. Kẹjọ torí Ọlọ́run. Kẹ́tètè gbé gbogbo wágùnrin èṣí nìyẹn. Òun àtọkọ wọn ní gbólóhùn asọ̀. Wọ́n dẹ̀ ti parí ẹ̀. Kí ló dé? Àwọn táwọn àtọkọ wọn jà tán lè parí ẹ̀, àwọn ní ìtìjú jẹ́, òun ní ìtìjú bá. Tán fi ọkọ wọn lẹ̀ tán sá lọ sílé ọkọ ọlọ́kọ.
kí ni ká ti gbọ́, kí ni kan ti pa, kí ni kan pa àwọn yẹn pé òun ni ex-wife ṣọ́kọ òun bá òun nílé ọkùnrin ni àbó bá nílé ọkọ ọlọ́kọ ni torí ẹ̀ ni òun ṣe gbójúgbóyà láti bọ́kọ òun reconcile torí gbà tó fọkọ òun lòun láti jókòó onígbàgbọ́ lòun o onígbàgbọ́ tòótọ́ kì í ṣe àwọn onígbàgbọ́ counterfeit òun dẹ̀ ṣe onígbàgbọ́ oníṣekúṣe wọ́n máa rí nílé ijó wọ́n máa rí nílé aṣẹ́ wọ́n máa rí nílò gbogbo ẹ̀ wọ́n bá ọkùnrin kankan lórí òun wọ́n dẹ̀ ká ọkùnrin kankan mọ́ òun ò dẹ̀ ní boyfriend anybody kóhun tó marry òun ò ní boyfriend rí o kóhun tó gbàtọ́kọ̀ òun fẹ́ òun ó fẹ́ òun ní chassis ọkọ òun ni ẹni tó kọ́kọ́ mọ̀ òun gẹ́gẹ́ bí ọkọ o ó bá òun lé o ó bá òun everywhere o ọkọ òun bá òun lé o tẹ́ẹ̀bá mọ̀ tún mọ̀ compound ọkọ òun ló disvirgin òun kẹ́lẹ́nu kó gbẹ́nu ẹ̀ dákẹ́ o àwọn Ìgbò ní kálukú kó mèṣọ́nu òun ṣe ex-wife anybody ẹjọ́ nítorí Ọlọ́run wọ́n ní Naomi ti ké gbàjarè síta ẹ má kó bá òun ṣe ex-wife òun wà ní ọkọ òun digbí òun dẹ̀ ṣàbíyamọ fọ́kọ òun digbí òun ò bímọ síta o òun ò ní ọmọ tóun máa bí tí ó máa lọ fọ́kọ ọkọ ọlọ́kọ tí ọkọ yẹn máa sọ pé kóun má gbọmọ kankan wọlé o torí kìí ṣe gbogbo ọkùnrin ló ń gbàgbàkúgbà òun dẹ̀ jókòó pé iye ẹ̀sìn jọ́kan ajẹ́jọ́ kan òun máa padà sí ilé ọkọ òun gbogbo nǹkan tó ń rú àná òun tó ń fẹ́ bí fún tó ń fẹ́ bí wàlẹ̀ pé ilé ọkọ òun lòun ti máa ṣe gbogbo ẹ̀ kẹjọ torí Ọlọ́run kẹyọ pariwo pé wọn ex-wife o ẹ tó bá fẹ́ ex-wife kó lọ wá ex-wife àwọn tó jẹ́ ex-wife ẹ̀hún ex-wife àwọn náà kúnnú àfin bìbà òun ṣe ex-wife anybody o kẹjọ torí Ọlọ́run kẹjọ torí wọ́n ní Naomi ti pariwo síta àtẹ́bá rí bínú mi ṣe ń dùn pé Olúwa ṣe wọ́n ní àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni o ọmọ yẹn ti jáde sí gbangba yàwó tó ti pariwo síta pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ o ẹ gbé òun kalẹ̀ o ẹ sọ òun kalẹ̀ o ẹ má gbé òun hánu lórúkọ Jésù òun ti wà nílé ọkọ òun nǹkan tọ́lọ́run rán òun lòun jẹ́ o òun ń ṣe kọ́kọ́ òun ìdẹ́ ń ṣe lọ sí ilé ọkọ òun ìdẹ́ ń ṣe kéèyàn lọ sí ilé ọkọ ọlọ́kọ lọ máa bá obìnrin tó wà ń bẹ̀ kó lọ máa bá ṣe wàhálà òun Ọlọ́run ò ní jẹ́ abomination ní níwájú Ọlọ́run òun ò gbọ́ ọkọ ọlọ́kọ òun ò bá yàwó nílé ọkọ òun fẹ́ràn ní ṣìlókà ó róhun ní ọmọge ó dẹ̀ gbé òun níyàwó òun ló ń ta wọ́n lára o wọ́n wà ní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìgbọ̀kẹ́gbọ́ báyìí pé òun Naomi o chassis lòun nílé ọkọ òun dẹ̀ remain ní chassis tí ọkọ òun fi wá gbé òun padà sí ààfin òun wà nílé ọkọ òun bèbà òun wà nílé ọlá ọkọ òun pọ́n òun lé lọ́tún lósì tóun bá ń ṣe ọkọ máa ń bẹ̀ òun ní bàbá ní kọkọ ní anywhere ọkọ òun máa ń bẹ̀ òun fọwọ́ gbáyà ó gbà ní tẹ̀sí ṣe àṣesọ pé Queen Naomi kò tí never wọlé padà sọ́dọ̀ kábíyèsí who told you ó tó bẹ́tẹ̀ ẹgbọ́n pé bẹ́tẹ̀ ṣàbílíìfù pé Naomi ti fẹ́ kábíyèsí yes ó ti fẹ́ kábíyèsí rí so ìjà yẹn kí ni kàwé ló kàn yín ìjà lẹ́yìn mọ̀ ẹ̀yin ò mọ̀ kéèyàn settle matter àwọn ìka wọn bá bẹ́lẹ́ àwọn kan ti pariwo íńtánẹ́ẹ̀tì kìrì ẹ̀bà Naomi ẹ̀ nẹ́bà ẹ̀ bá ń wulẹ̀ tán láì Naomi ò sí nílé ọkọ tani kò sí nílé ọkọ ẹ̀ ṣé ẹ̀yin lẹ wà nílé ọkọ Naomi ni Naomi ti padà sílé ọkọ ẹ̀ báwo ni tí ń ṣe jẹ́ kí ni ìtara tiyín kí ni ìdùnnú tiyín àwọn sọ ló máa kéde kí ni ìdùnnú tiyín kí ni tiyín nú ẹ̀ kí lẹ fẹ́ gbà ọmọlọ́mọdún ti padà sílé ọkọ ẹ̀ wá kí ni tiyín ó dẹ ẹ lọ họ́ọ̀gì transformer àwọn bad belle Ọlọ́run ti jù yín lọ agbára Kristi àṣerere Naomi kò ní wọn ó máa pọ̀ sí nílé kábíyèsí ọ̀tẹ̀ tó padà sílé kábíyèsí wọ́n á mọ̀ sí rere lágbára ẹ̀jẹ̀ Jésù ilé àtura ọ̀nà àtú kábíyèsí gbogbo ààfin pátápátá ààfin ọba àti gbogbo ilẹ̀ Ifẹ̀ gbogbo wọn pátápátá náà máa rí tajé ṣe ààfin ò ní bàjẹ́ o ilé Ifẹ̀ ò ní bàjẹ́ o
eku á máa ké bí eku o kí ló ń jẹ́ gbogbo nǹkan tí kábíyèsí bá dáwọ́lé nínú ààfin yẹn tó dáwọ́lé ní Ilé-Ifẹ̀ yẹn yóò máa yọrí sí rere kò dẹ̀ sẹ́ni tó máa dethrone kábíyèsí àti ilẹ̀ Yorùbá kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ wọn kò sẹ́ni tó lè gbà wọn àti Naomi lọ́wọ́ ara wọn lágbára Kristi Ọlọ́run túbọ̀ máa bùkún fún ẹni tó sọ pé kí Naomi má padà sí ilé ọkọ ẹ̀ òun ló máa ṣubú dànù lágbára Kristi kókò bá jẹ́ tọ́ Ọlọ́run kí ló dé tẹ́ ẹ̀ fẹ́ nǹkan rí láyé yìí káfí kẹ́ má bá ẹni ẹlẹ́ni jẹ́ Bíbélì sọ pé fẹ́ràn ara rẹ fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ ẹ̀yin ìmọ̀tara ẹni nìkan ṣàlẹ̀wọ̀n àwọn selfishness Ọlọ́run àbáyín wí àwọn Solómákindé Ọlọ́run ti jù yín lọ adúpọ̀ Ọlọ́run ẹ̀yin èèyàn wa ẹ ṣé jàre a máa fi torí àwùjáre kí tọ́ntọ́ lẹ́nu kí ló dé ẹ jẹ́ bá a share kẹ́ bá a like kẹ́dẹ̀ bá a subscribe kẹ́dẹ̀ bá a fi ìtókù sí comment section torí mo mọ̀ pé ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ̀ńkẹ́jọ ẹ̀yin èèyàn mi tẹ́ mọ WhatsApp ẹ̀yin èèyàn mi tẹ́ fẹ́ rere láyé yín tẹ́ ẹ̀ ní rógun ìbànújẹ́ títí ayérayé títí Jésù máa fi dé bẹ́ẹ̀ ni ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa ẹ bá a share kẹ́ bá a like kẹ́dẹ̀ bá a subscribe àbọ̀ Ọlọ́run àdúró tì wá agbára Kristi ọdún yìí ayọ̀ àti àlàáfíà la máa fi ṣe la máa fi parí ẹ̀ tá tó máa bọ́ sí ànádá yìí ẹ̀nẹ́sì àlórúkọ Jésù Kristi Olúwa wa ẹni tó bá sọ pé àníbọ̀ òun ni àní dé bá ẹni tó bá ń wá ikú wa òun ló máa nìṣó lọ́rùn rè wa lágbára Jésù Kristi Olúwa wa àmín ẹ ṣé gan ẹ̀yin olólùfẹ́ mi bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa bye.